oba tin ti le kun teni kan o le ti ogo ti kin ti o mini mini ti mi le aye titi okunri ogun irin la katabu ogba mo gba mu oju oro se gba mu eleyin ju ina ina jojo eru jojo oba soro kolu bi ogiri gbigbe kabiyesi ti sonlawo somo ti awon laimo kan pe ni songo abiamo lojoja abiamo lojo soro kabiyesi ta won agbagba merin le logun fori bale fun alamo ti mori eda o atori nothing no satani sare o oba mi ala fufugo ogbe inu orun pase legbe legbe bi omi ogun la o ati gbe ti gbe bi omi osa ipa to bori ipa o agbara to bori agbara o eru jeje ni yo ya.